lot of problem tó ní lọ́rùn ó jọba ìpọ́sù kan èèyàn kú mọ́ ẹ lọ́wọ́. o tún sì wà nù pé o sì ń jàjà supremacy for what kí ló fẹ́ fi ṣe. kò yé mi o. dọ̀tí ni ìwọ kan náà ló gba olọ́dọ̀bálẹ̀ fún ẹ̀mí àlọ́rin. àbí kí ló wá lọ sí palace ẹ̀mí àlọ́rin. àwọn náà tó fẹ́ jọba ń bẹ̀ ni àbí wọ́n fẹ́ di wọ́n fẹ́ lọ wé fúlàní láwàní. I don't know. God bless you, sir. ọgbọ̀nà Sókótó lọ wọ́n àti máa rà tó máa pè wọ́n ṣàkíyèsí. Ọlọ́run this is rubbish. Ọlọ́run. yóò bá òun kó rírìn ìdọ̀tí kiri. Pàápàá Ọlọ́run. Your province was constituted on January 14, 1914, and Ife and Ijesha were all under Oyo province. Ká sọ wípé nísìnyí o ní Ìbàdàn North local government tàbí Ìbàdàn Central ní ọba wa Rashidi Ládọjà Olúbàdàn tilẹ̀ Ìbàdàn wà. Káwa ní torí pé ní the same local government yẹn àwọn ọba míì tó bá wà ń bẹ̀ ẹrú Olúbàdàn ni wọ́n. Àbáwọn ò kì í sọba àbáwọn ò ní tàn tiwọn eléyìí ó kéré. Now an excerpt from the interview granted by His Imperial Majesty Ọba Dr. Lamidi Ọláyíwọlá Adéyẹmí III CFR JP LLD the Aláàfin of Ọ̀yọ́. Question: how would you describe your relationship with other prominent Obas in Yoruba land? Aláàfin: very, very cordial. But there have been some controversies concerning supremacy. You see, the issue of who is supreme among the Obas is a 20th century phenomenon. And you know to come across there. Now, no Oba can say he is greater than the Aláàfin up till now. There is no Oba who has come out to make such claims. They only use surrogates. If any Oba wants to attack the Aláàfin, he uses a baale or another inconsequential element to do that. Whereas the Aláàfin has come out openly to say he is the head of the Yoruba Obas, and nobody has controverted that. Ngata sonjo ni pé project l'Ọ̀yọ́ ń gùn lé, project l'Aláàfin Owoade ń gùn lé. Ntí bàbá bá ńlẹ̀ ni bàbá tẹ̀lé. Téèyàn bá wá ká wá sọ pé èèyàn bá project kan lẹ̀ tẹ́ni ò dẹ̀ nígbàgbọ́ nínú project yẹn tàbí tí ò ní interest, èèyàn máa ń ṣẹ̀fẹ̀ sẹ́gbẹ́ kan yóò ní project tiẹ̀. Ló fi jẹ́ pé bíjọba kan bá ń bẹ lórí àlééfà tí wá ń ṣàwọn kankan lọ tó ṣe dé làjì, àwọn ìjọba kan á máa dé wọ́n gbà sẹ́gbẹ́ kan ni o, wọ́n á ní ìṣe project tàwọn, wọ́n gbọ́n project tiwọn gbọ́. Lóòótọ́ àmọ́ sọ wípé kò sí continuity ló fà á. Bí ó dẹ̀ yẹ kí continuity ó wà ńlá fi pé àbùlẹ̀ ní máa sọ tọ́jọ́. Ẹni tí ò tọ́jú àbùlẹ̀ yóò ṣe rẹ̀ ló fọ aṣọ. À ń sọ̀rọ̀ nípa continuity. Bí ó ké o bọ́yọ̀ ṣe wà o bálàfin Owoade ṣe wà o ó yẹ kó gùn lé ìtọ́ bá ń lẹ̀ láàyè kan nù. Ntí Aláàfin Owoade bá ń lẹ̀ lọ ní Adéyẹyẹ ní ìtàn Ògúnwùsì bá ń lẹ̀. Ṣùgbọ́n ní Adéyẹyẹ ní ìtàn Ògúnwùsì ohun ògùn lé ìtọ́ bá ń lẹ̀ project mi ló open. Ó dáa ìjà ló ń bá lẹ̀ o àlàáfíà ló ń fẹ́ tòun. Ọ̀ní dẹ̀ bẹ̀rẹ̀ sí ní harmonize pẹ̀lú ọ̀pọ̀lọpọ̀ àwọn ọba, pẹ̀lú ọ̀pọ̀lọpọ̀ ìlú, pẹ̀lú ọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn.
àwọn tó jẹ́ ọ̀tá àwọn tó gbógun tì kò gbógun tì wọ́n, kò sí ní Olúwa gbógun tì àwọn tí ń gbógun tì mí, fìjà fáwọn tí ń bá mi jà. Ó ṣe é ní jẹ́ ń bá àwọn tí ń gbógun tì mí rẹ́, kí wọ́n lè jẹ́ ń ráyé ṣe, kí wọ́n lè jẹ́ ń ráyé gbé, kí wọ́n lè jẹ́ ń ráyé lò, kí wọ́n lè jẹ́ ń gbádùn ayé. So now ńgbà tó yọ wá láwọn ò sinmi, tí ò sì sọ́gbà àlùmọ̀kọ́rọ́ yín, tí ò sọ́nà àbáyọ, tí ò síbi tán fẹ́ gbọ́rọ̀ ń gbà ju pé kí wọ́n gba kámú lọ. Àìgbà kádàrá tí mú ní gba kodoro ní ń tẹ̀ lọ́yọ̀ọ́ báyìí. Èmi mọ̀ wípé Aláàfin Owoade ní grace and opportunity láti sọ fún personal assistant wọn lórí ètò ìròyìn àtọ̀rọ̀ tó jẹ máràlú pé gbogbo àwọn tó wà lórí social media kó search lórí social media, gbogbo àwọn tó wà lórí social media tí ń sọ̀rọ̀ wọ̀nyí kọ́kọ́ ṣàn wọn. Ṣùgbọ́n bó bá ti jẹ́ pé nǹkan tí wọ́n ń ṣe ó tọ́ba lọ́rùn, ọba máa gbóríyìn fún wa ni, iṣẹ́ ó sì máa tẹ̀síwájú. Tó àwọn ò pé kí iṣẹ́ ó máa tẹ̀síwájú, ṣùgbọ́n tí máa tẹ̀yìn rẹ̀ yọ, bó bá tẹ̀yìn rẹ̀ yọ, kẹ́nìkan kó má sunkún o, kẹ́nìkan kó sì má pariwo. Ṣé àgbẹ̀ kò dùn mí ẹ̀kan là wí, bó bá ti ń di kò dùn mí láì mọye ìgbà, ó dùn tọ̀hún. Ìgbà tíjọ́ bá yọ ọmọlúàbí ní kú lójú agbo, ọmọ ọ̀sán ni yóò sì kó pọ́npọ́ bá mọ̀mẹ́ ẹ̀. Bí ó bá ti ṣèso lórí igi, kò sẹ́ni tí ó lẹ̀ kó sí. Bí èso bá ti wà ń bẹ̀, kó máa retí òkò. So now Aláàfin ní àwọn ti jáde láti sọ pé àwọn làgbọ́ ọba. Kí ni mú èèyàn rí rẹ̀ gẹ́gẹ́ bí àgbà? Because àwọn aráalé ní pé ẹni tó kù lágbà nù lérè, ńgbẹ́ ẹni tó kù lágbà bá ti ń pé èmi làgbà o, ó túmọ̀ sí pé àwọn èèyàn ò rí lágbà, ṣùgbọ́n ó fẹ́ jẹ́ kí wọ́n rí òun lágbà. Kálukú ọmọ lọ́dà bàbá àtìyẹ́ mọ̀. So wani, if you go to Sir Lugard's political memoranda in 1917, he detailed the hierarchy of all the traditional rulers in the north and the south. So yóò wù wá láti rí Sir Lugard's political memoranda tọdún 1917. Mo gbéṣẹ́ fẹ́yìn èèyàn mi tó wà ní United Kingdom. Ẹ bá ń wọnú archive fún wọn. Ẹgbẹ́ ọkọ rẹ̀ bàbá Aláàfin àná ní bàbá àwọn ò sí ń bẹ̀, bàbá àwọn ò sí ń bẹ̀ láti sọ fún Lugard pé bí ó ṣe yẹ kọ́kọ́ rèé àbí bẹ́ẹ̀ kọ́. Go to Johnson, see the treaty signed by the Aláàfin in 1881 stating I Adeyemi I, Aláàfin of Ọ̀yọ́, King of Yoruba land. To the best of my understanding, a ti yanjú èyí sẹ́yìn. Ṣùgbọ́n Ọ̀yọ́ ò jogún kógún, wọn ò lè sinmi ìtàkìtàn. Gbogbo nǹkan yóò relevant mọ́ o, but torí pé wọ́n ní point tán fẹ́ proof, wọn ò ní já mi lórí ẹ̀ o, wọn ò ní sinmi lórí ẹ̀. So mo á rí pé everyday ni wọ́n fi ń pọ̀mpù nǹkan síta, ṣùgbọ́n tá a mọ̀ tá a fèsì sí mọ́. Ṣùgbọ́n láti fẹsẹ̀ ilé mọ́lẹ̀ à ń láti fèsì sí. Now only go to Johnson, see treaty signed by the Aláàfin àti sọ yẹn, àti mú treaty jáde aṣọ gbogbo ẹ̀. In his letter to the British in 1881, intermixing wars, he wrote, and I quote, "Hi, King of the Yoruba land." Ta ni ẹ? Ta ló ń play bẹ́ẹ̀ yẹn? I, King of the Yoruba, there is no dispute over that. I have challenged them to a debate at least for 10 minutes. But they have run away because the facts are there. Somebody wrote recently that the first settlement was ruled by the first Alake. Do you believe that?
that the first settlement of Yoruba was established by Alake, who was established in 1830. Question: do you believe the history of Yoruba started in 1830? Alaafin, the first Alake in Abeokuta Okunkenu was a Sagbua, a chief of Alaafin. Go to the book, Egba and Her Neighbors. To God be the glory. Egba and Her Neighbors. Ó wà lọ́wọ́ mi. Ọwọ́ mi ti tẹ ilé yun. Written by an eminent professor of history, Professor Saburi Biobaku. Page 15, he wrote that the Egba forest laid within the remotest part of the Alaafin Empire, and how the Alaafin superimposed his authority over the Alake and all other Egba traditional chiefs is acknowledged. Ìyẹn túmọ̀ sí pé Alake Egba náà, torí ibi tí Egba wà ní ìsìn kọ́ l'Egba wà tẹ́lẹ̀tẹ́lẹ̀. Alake Egba náà ibi tó ń kọ́kọ́ tẹ̀dó sí ó lè jẹ́ surrounding Aláàfin, kì í ṣe ibi tí Egba wà ní ìsìn. So tá bá wá ń sọ̀rọ̀ nípa Aláàfin, à ń sọ̀rọ̀ nípa, tá bá ń sọ̀rọ̀ nípa Ọ̀yọ́, à ń sọ̀rọ̀ nípa Ọ̀yọ́ Empire, because Egba eléyìí ti wà síwájú Ọ̀yọ́ Àtìbà. Ká sọ pé 1830 ni wọ́n bẹ̀rẹ̀ Egba eléyìí, wọ́n bẹ̀rẹ̀ Ọ̀yọ́ Àtìbà ní 1837 mọ́ 1838 bámbá ń lọ. So túmọ̀ sí pé Egba senior Ọ̀yọ́ Àtìbà. Egba lójú òpó tí wọ́n ń tọ̀ ju Ọ̀yọ́ Àtìbà lọ. Egba lólórí ju Ọ̀yọ́ Àtìbà lọ. Egba sarajọ ju Ọ̀yọ́ Àtìbà lọ. Ọ̀yọ́ Àtìbà lọ kẹran mérò kí ló lè bá pọ̀ torí agbára tó fẹ́ gbà. Àwọn Egba ni wọ́n sùjọ sójú kan. Lọ́jẹ́ kéde wọn jọra, lọ́jẹ́ kéde wọn bára mu, lọ́jẹ́ kí wọn bára mu, lọ́jẹ́ kí wọ́n máa lọ́mẹ̀lọ́mẹ̀lọ́. So now go to the salary scale of all the Obas in 1938. The record of the pay slips is in the palace here. Gbogbo àná la rí. Ibi tá dé conclude sí ni pé iye tí wọ́n san fún ọba kọ̀ọ̀kan ó túmọ̀ sí pé, honestly sir, ó túmọ̀ sí pé iye okòwò tí wọ́n ń rí, iye ọjà tí wọ́n ń tà fún wọn, iye mọ̀lá tí àwọn òyìnbó ń jẹ lọ́dọ̀ wọn náà fi ń san padà. Allocation tí federal government Nàìjíríà ń pín sí gbogbo state ẹ̀rẹ̀ èwo láti bẹ̀rẹ̀ dópin kò papọ̀ rí. Kò dẹ̀ sẹ́ni tó query kí ló dé tí tọ̀dọ̀ wa fi kéré sí tọ̀dọ̀ àwọn kan. Torí federal government ó sọ fún pé resources tá ń rí ń bẹ̀ ó ju tọ̀dọ̀ yín kílẹ̀ yín tà fún wa. Nínú àwọn ìlú tó kéré, Èkìtì ń bẹ ń bẹ, Ọ̀ṣun ń bẹ ń bẹ. Kí wọ́n generate l'Èkìtì, kí wọ́n generate l'Oǹdó, kí wọ́n generate l'Ọ̀ṣun internally. So likewise bó ṣe rí láyé ìgbà náà nù. Báwọn òyìnbó ṣe ń rí owó, bọ́n ṣe ń bá wọn gbowó, wọ́n bá wọn gbà sákọ́lẹ̀, ráwọn ajẹ́lẹ̀ kí wọ́n bá wọn gbowó orí, bọ́n ṣe ń rówó orí gbà á sí ni wọ́n ṣe ń san padà fún àwọn ọ̀gá àwọn tí ń bá wọn gba owó, èyàn àwọn ọba. So eléyìn ìṣe kàrámọ̀ kì í ṣe torí pé yẹn ńlá fi wá morírun wa, láàfin mẹ́tọ́ jẹ́ baba lọ́mọ wa gọ̀gọ̀gọ̀ ni ọ̀wá dábàá bẹ́ẹ̀ mọ̀mọ́. So now Oyo province was constituted on January 14, 1914, and Ife and Ijesha were all under Oyo province. Bàbá gbéjọba kalẹ̀, ibì kan la gbé kalẹ̀ sí. Gbogbo ìlú tí ń pariwo àwọn first state lónìí, wọ́n ti fi síbẹ̀ ibi tí wọ́n fẹ́ fi ṣe capital.
lọ́sùn state lónìí torí pé Òṣogbo ní capital dọ̀sí mi pé Àtaọ́jà Òṣogbo ló lórí ọba ìpínlẹ̀ Ọ̀ṣun. Àkúrẹ́ ní capital dọ̀sí mi pé Déjì Àkúrẹ́ ju Òṣèmọ̀wé Oǹdó lọ dọ̀sí mi pé Déjì Àkúrẹ́ ju Ọlọ́wọ̀ lọ because point tán fẹ́ proof kò yé wa kò dẹ̀ sọ̀rọ̀ nu point tán fẹ́ proof torí gbogbo ẹ̀ ló ní lànà àtètò ìboríbì kan gẹ́gẹ́ bíi central níbi tán ti ń rọ́jà ara dáadáa tán rọ́jà tà dáadáa tán rókò owó ṣe dáadáa níbẹ̀ náà ni wọ́n fi ẹ̀ka wọn sí ìyẹn kì í ṣe torí pé bóyá Ọ̀yọ́ tóbi dà wọn tó kù lọ tàbí Ọ̀yọ́ lajú dà wọn tó kù lọ tàbí Ọ̀yọ́ Aláàfin Ọ̀yọ́ ló dàgbà jù àbí àgbà ọba. Kò sí ẹni tí ó gbé business kalẹ̀ tí ìṣebi tọ́jà rẹ̀ ó ti tà ni ó gbélé iṣẹ́ sí. ṣé ẹ lè lọ dá okòwò pure water lẹ̀ lábúlé ko lóko nú oko. ní ìjiyàn láyè sìn tán bá kiri pure water dábà ìwọ̀n láyè ìgbà tá a bẹ̀rẹ̀ sí lọ oko kẹ̀kẹ́ ọ̀kadà machine náà fi máa ń gbé búrẹ́dì wá kò sẹ́ni tí ó dá lè ṣe búrẹ́dì lẹ̀ lóko èèyàn mélòó ló fẹ́ tà fún èèyàn mélòó ní jẹ búrẹ́dì lóko ẹni tí ó fi súná tí ó gùnyán jẹ àwọn tí ó ròmọ̀là tí ó sàmọ̀ tí ó ṣe èlùbọ́ gàrí àwọn tí wọ́n ṣe èlùbọ́ ẹ̀gẹ́ tí wọ́n ṣe èlùbọ́ ọ̀gẹ̀dẹ̀ tí wọ́n ṣe èlùbọ́ ọṣù àwọn ọṣù tí wọ́n bá bẹ kù wọ́n ó tún fi ṣe èlùbọ́ sáwọn eléyìí ni ó ra búrẹ́dì jẹ lórí ẹ̀ so exactly bó ṣe rí ngbà náà nù. So now bàbá ní for purpose of effective administration ẹ gbọ́ o for purposes of effective administration kì í ṣe for supremacy reason àwọn náà ló state ẹ̀ síbẹ̀ for purposes of effective administration kó lè rọrùn fún adán láti ṣèjọba lé lórí. Ọ̀yọ́ province was broken down into 3, namely Ọ̀yọ́ division of Ọ̀yọ́ province, Ìbàdàn division of Ọ̀yọ́ province, and Ifẹ̀-Ìjẹ̀ṣà division of Ọ̀yọ́ province. Kí wá ní ó túmọ̀ sí pé Ifẹ̀ wà lọ́ndà Ọ̀yọ́. Wọ́n pín mẹ́ta Ifẹ̀-Ìjẹ̀ṣà la sì ń jẹ́ dọ̀la Ifẹ̀ bá sì wà lọ́sùn yìí Ifẹ̀-Ìjẹ̀ṣà la ń jẹ́ Ifẹ̀-Ìjẹ̀ṣà senatorial district. Bá a ṣe ń lò látayébáyé nìyẹn títí dòní. So now ṣé yẹn wá ti túmọ̀ sí pé Ifẹ̀ àti Ìjẹ̀ṣà wà lábẹ́ Ọ̀yọ́ Ọ̀yọ́ Ìwó ń bẹ sọ́yọ́ tó dé lẹ́yìn nífẹ̀ àti Ìjẹ̀ṣà wà lábẹ́ wọn. Okay o and principal obas in these areas were designated district heads. Kí ló dé tí wọ́n wá designate Aláàfin kó wá head Ìjẹ̀ṣà tàbí kó wá head Ifẹ̀ tàbí kó wá head Gbọ̀ngán tàbí kó wá head Ìkirè. Point táwọn yẹn fẹ́ prove kò yé mi. In Ibadan, the Olúbàdàn was the district head of Ibadan. Ọọ̀ni was the district head of Ifẹ̀. So what are you now talking about? Ngbọ́n náà ti wá wà lábẹ́ yín. Ọ̀ràngún was the district head of Ìlá and Ọ̀wá was district head of Ìgbómìnà. The Aláàfin was the paramount head of the whole province in ranking láàyè ìgbàwó láago mélòó táǹtò bẹ́ẹ̀. Kò ṣẹlẹ̀ rí. Aláàfin ò district head nǹkan kan gbogbogbò rárá kò wáyé rí. Tó bá wáyé inú ibi tó ti wáyé mo challenge ẹ̀yin Ọ̀yọ́ ẹ mú jáde fún wa inú ibi tó ti wáyé kì í sẹ́yìn lẹ́ẹ̀sẹ̀ lọ fọwọ́ kọ́ o ẹ̀já rí pó jáde pó wà ní archive pé Aláàfin ni district head. The Aláàfin was the paramount head of the whole province and in ranking the Aremo who was the crown prince of the Aláàfin was the district head of Ọ̀yọ́ province. 20 district courts were opened
for the 20 districts in the province, and the Alaafin never sat in any of district courts but at the court of appeal over the 20 district courts. ẹjá béèrè lọ́wọ́ Ọ̀yọ́ pé nígbà t'Aláàfin wá jókòó sí court of appeal kásì ẹ̀ pé lóòótọ́ ni ẹjọ́ wo ni wọ́n gbé wá látọ̀yọ́, ẹjọ́ wo wọ́n gbé wá láti Ìjẹ̀ṣà, ẹjọ́ wo wọ́n gbé wá láti Ilé-Ifẹ̀, ẹjọ́ wo wọ́n gbé wá látẹ̀gbá, ẹjọ́ wo wọ́n gbé wá láti Ìjẹ̀bú, ẹjọ́ wo wọ́n gbé wá látọ̀tà, ẹjọ́ wo ni wọ́n gbé wá látòǹdó, ẹjọ́ wo wọ́n gbé wá látèkìtì tó jẹ́ p'Aláàfin lọ́sọ̀ọ̀fẹ́ yóò wá láti mọ̀ bó bá jẹ́ pé lóòótọ́ o Aláàfin wọn fi ṣe district head o gbogbo wọn o àbí paramount head gbogbo wọn. Ọ̀yọ́ parọ́ ju nǹkan mi lọ. Aláàfin ni district ni paramount head kò dẹ̀ jókòó sí kóòtù kankan tán create rí. Meanwhile wọ́n inú kóòtù tán tó ti ń head náà gbà lọ́wọ́ ẹ̀ náà gbé fún Bọ̀dé Thomas. What are you talking about? Kí ló yẹ tí rọ́bà yìí yín jẹ́ báyìí? Ogún tẹ́ ẹ fẹ́ jẹ tẹ́ ẹ lérí jẹ tẹ́ ẹ kàn tanra yín tẹ́ ẹ kàn parọ́. When there was a problem between Ife and Ijesha, náà máa fẹ́ rìfà sí, Sir John Macpherson asked the Aláàfin to intervene. Ńgbà tọ́rọ̀ wá ṣẹlẹ̀ láàrin Aláàfin Olúbàdàn àti Ṣọ̀ún, ta ni gómìnà àgbà náà pè, ta ló bá, kì í sọ̀rọ̀ ní àtọwọ́ Òbòkun ni. Yorùbá ní bẹ́ẹ̀yàn méjì bá ń jàjàkú akátá ẹnì kẹta ni ó làjà. Wọ́n tún wá ní àìsí ẹnì kẹta lèèyàn méjì fi jàjàkú akátá. Bẹ́ẹ̀yàn méjì bá ń jà ẹ̀ńtọ́ bá rí pó súnmọ́ wọn tàbí tó sì kẹta náà lápè pé báwọn èèyàn yìí sọ̀rọ̀, àwọn èèyàn ẹni báwọn sọ̀rọ̀ náà ó sọ fún wọn pé jà ò yẹ ọmọ èèyàn náà ó. So now as the Aláàfin to intervene, the Aláàfin sent Aare Ìlúgbòhùn and Alápinni and the number of Ọ̀yọ́mèsì to go and adjudicate the boundary fixed by Aláàfin at Ẹnu-Ọwá still subsist till today. Aláàfin kọ́ ló pin bẹ́ẹ̀. Ìjọba àsìkò ìgbà náà ló dá sí ni wọ́n parí ẹ̀. Because Aláàfin ò ní authority lórí Ilé-Ifẹ̀ rí débi tí ó wá pàṣẹ pé bẹ́ẹ̀ ṣe rìn rè o bẹ́ẹ̀ ṣe ṣe lélẹ̀ o irọ́ bọ̀yọ́ jẹ́. Ìjọba àsìkò gbà náà ló sọ pé ibi ni kẹ́ ẹ fi sààlà. To be specific, there are insinuations that the old Oyo state had to be split into two, Oyo and Osun, because of the supremacy right between you and the Ooni of Ife. Aláàfin ń béèrè lọ́wọ́ Aláàfin, I would not know the inner workings of government, but I want to tell you this: politics brought out the Ooni. Politics brought out the Ooni. Can you imagine that? Ẹ wá béèrè pé politics ọdún wo? Wọ́n ní lọ́dún 1937 tán bẹ̀rẹ̀ meeting wọn, lọ́dún 1903 tí Aláàfin kọ́kọ́ jáde, politics wo ló wà láyé ìgbà náà? Tálàfin ló bá wọn dá síjà Àkárìgbò Rẹ́mọ Àtẹlẹ́pẹ̀. Politics wo ló wà ńgbà náà? Because as far as I'm concerned, 1903 wọn ò tí ì bí Ọbáfẹ́mi Awólọ́wọ̀, 1909 ni wọ́n bí. So now Aláàfin tẹ̀síwájú, only there are so many things we cannot cover in the course of this interview. Like I told you, the question of whether the Aláàfin is supreme is a 20th century phenomenon.
When Awolowo emerged the premier of the old western region, that was when the government propped up the Ooni. Àtúwá béèrè ní 1937 tẹ́ jókòó pàdé lọ́balọ́ba lọ́yọ̀ọ́ fọ́tò yín wà Ọọ̀ni ló preside ńgbẹ̀ ṣe ń Ìbàdàn Ọọ̀ni ló preside ńgbẹ̀ ṣe ń Benin Ọọ̀ni ló preside ńgbẹ̀ ṣe ń Jẹ̀bú Ọọ̀ni ló preside ńgbẹ̀ ṣe lẹ́gbà Ọọ̀ni ló preside ńgbẹ̀ ṣe ń Ilé-Ifẹ̀ Ọọ̀ni ló preside. Sáwọn Awólọ́wọ̀ náà wọ́n ṣe bẹ́ẹ̀ 1937 1938 1939 1940 1941 ilẹ̀ yìí kápò. Sọ́ọ̀ni náà ló fà á àbí ṣé Ọbáfẹ́mi Awólọ́wọ̀ náà ló gbàgbára fún Ọọ̀ni nígbà náà. Bàbá ńlá tí wọ́n jáde kúrò láàfin ńgbà tó Ọọ̀ni lọ sí Èkó. Ọbáfẹ́mi Awólọ́wọ̀ náà ló fà á ló ní kán ó jáde kúrò ńbẹ̀. Àbí bàbá yín lọ sọ fáwọn èèbó pé ọ̀rọ̀ oyè ọba jíjẹ kọjá agbára òun, Ilé-Ifẹ̀ ní kẹ́ ẹ máa lọ. Níbẹ̀ bàbá òun wà, bàbá òun ló lè yanjú ẹ̀. Ọ̀yọ́ ẹ yé parọ́ mọ́ o. Okay, and the only way they could do it successfully then was to get rid of the Aláàfin, which they did by deposing the Aláàfin, and Ọọ̀ni Adéṣọjí Adérẹ̀mí on August 8, 1960 was appointed the governor of the western region. The governorship thing was to give leverage to a man who never founded any empire. Ọ̀rọ̀ empire ni ó pa yín, ọ̀rọ̀ empire ni ó destroy yín, ọ̀rọ̀ empire ni ó bà yé yín jẹ́ kàn yín. Bẹ́ẹ̀ bá sinmi lórí láti máa promote dead empire. Empire ti kúregbé empire ti sùn. Nbi empire gan ti lùgbà gan ẹ lè locate ẹ mọ́. Ọgbọ́n lẹ́nu ọjọ́ mẹ́ta wọ́n ní Aláàfin rán àwọn èèyàn lọ síbi empire wọn. Bóyá fẹ́ kó padà sílé. Bóde bá lè mọ ilé náà nílé mọ́ padà sí. Kọ̀rẹ̀ sígbà tí èèyàn délé tí ò rí lédè, a jẹ́ pé ìpínlẹ̀ Kwara lẹ tún padà bọ́ síhùn, ẹ̀ sí ìpínlẹ̀ Ọ̀yọ́ mọ́. Kò síjà láàrin ẹ̀yin àti Ṣọ̀ún mọ́, kò síjà láàrin ẹ̀yin àti Olúbàdàn mọ́, ẹ̀yin àti Emir Ìlọrin lẹ́jọ́ ọmọ kọ́ ọmọ lùpọ̀ bọ́. Gàmbàrí pa Fúlàní kúkú lẹ́yìn méjèèjì kò sẹ́jọ́ ńbẹ̀, ìran kan náà ní Kàún gan ní Gàmbàrí ọmọ húkúhúkú. Àtùbàrìbá àti Tápà gbogbo ẹ̀ mọ́ra wọn, Ọlọ́run ràn yín lọ́wọ́. So wọ́n wá ní wọ́n gbé governorship fẹ́ni tí ò kí ń ṣe tí ò ní empire. Ṣùgbọ́n Ọọ̀ni Adéṣọjí Adérẹ̀mí was educated. Aláàfin mélòó ló kàwé ńgbà náà tí wọ́n fi hàn jẹ governor? Kí lẹ̀ exposure wọn? Lẹ̀ exposure wọn? And again, gbogbo ayé mọ ibi tó rírun gbogbo ọmọ káàrọ̀ òjìrè wa. Fulani people àbí. When they organized the Traditional Rulers Forum in Abuja, Yoruba Obas were ridiculed. They put all the emirs on the first row and put Yoruba Obas, including the Ooni, on the second row. When I came in, I asked for my seat, and they wanted me to go and sit at the back. I just removed one of the tags and sat beside the Sultan of Sokoto. Ẹnikẹ́ni tí bá ti ń jà sáàyè kò tọ́ sáàyè yẹn. Àwọn ọ̀jọ̀gbọ́n ní tó bá lọ sí òde àríyá, má jókòó sọ́wọ́ wájú, ẹ̀yìn ni kó jókòó sí. Torí gbà tá darí ètò ọba bẹ̀rẹ̀ program tí ọmọ wa pé ẹjọ́ o afẹ́bẹ̀yìn bàbá wa yìí mọ̀mọ́ wa tẹ́ jókòó sọ́wọ́ wájú yìí, àwọn àlejò kan láfa ìyẹn lẹ̀ fún ẹjọ́ torí Ọlọ́run ẹ bá bọ́ sí síìtì kẹrin síìtì karùn-ún lẹ́yìn tẹ́ẹ̀ ní lè ráàyè jókòó sẹ́yìn síìtì ibẹ̀ gan mọ́. Gbogbo nǹkan kan náà fi jàgídíjàgan ṣe. Ọọ̀ni will never sit níbi tí wọn ò fi táàgì orúkọ wọn sí. Kàkà bẹ́ẹ̀ Ọọ̀ni ọ̀yà ní jókòó rárá, Ọọ̀ni ó máa lọ ni.
ntọ́ ni ó fi máa yọ táàgì kúrò lọ gbàgà síbi wọn ò gbàgà ẹ̀ sí. Ọlọ́run ní yan ni sípò, Ọlọ́run ní fìyàn so lórí. Yorùbá lágbà tí ń fọ́ ní káà láì lówó lọ́wọ́ ẹ fipá kọ ajá ní gbó. Wọ́n wá ní bàbá bọ́lọ̀ wọn ò bá pe ní bàbá ayé gbìyànjú ṣe bí àgbà. Ẹ bá ní kankan jù mọ́ wọ́n kánjú gbàgbé olúwa rẹ̀ náà ni kò ní sí respect fún tọ̀hún. Àti H àti B látìgbà tí Aláàfin ti wá gbàgà kúò tó yọ táàgì kúò nǹkan kan sí wọ́n pọn létò Ọọ̀ni ní national látìgbà náà lọ. Ṣé wọ́n respect ẹ̀ bí Ọọ̀ni? Ṣé wọ́n respect ẹ̀ ju Ọọ̀ni lọ? Ṣé wọ́n torí ẹ̀ fẹ́ ṣe nǹkan ní national kí wọ́n pe Aláàfin instead of Ọọ̀ni? Gbogbo àwọn nǹkan tí ò dùn máa Ọ̀yọ́ nù lélẹ́yìí kò dẹ̀ sẹ́ni tó lè tuntun. Bí kádàrá ṣe tónù bọ́lọ́run bá ṣe tónù bí ìpín ṣe tó nìyẹn. Ẹgbẹẹgbẹ̀rún Aláàfin kan ò lè tuntun. Àwọn ọmọ Ọ̀yọ́ kan máa sunkún lórí social media náà ni. Ariwo wọn ò ní hu tẹ̀tẹ̀ kò dẹ̀ ní change anything. Alright. So under the Clifford Constitution in 1922, 2 Obas represented the whole of Nigeria at the Legislative Council, the Sultan of Sokoto and the Aláàfin of Ọ̀yọ́. The Aláàfin represented the entire South in Lagos. Lọ́dún wo ni láàkó wo ni 1922. Yóò wù wá láti rí under the Constitution of Clifford under the Clifford Constitution in 1922. Clifford Constitution 1922. Ẹ̀yin tẹ́ wà ní UK ẹ ràn á lọ́wọ́ ẹ bá wa yí áká ìfún wọn wò. Bí bó ṣe wà ń bẹ̀ nu. Báláàfin bá lọ represent South West. That means Ọọ̀ni lọ́ràn lọ. Torí pé Ọọ̀ni Ọọ̀ni ọ̀rá yìí láti máa jáde. Èèyàn gbọ́dọ̀ lọ́mọ tó lè yóò bá nítorí ká lè rómi pòǹgbẹ lásì gbèjò. Kéèyàn ó lè rọmọ ránṣẹ́ níṣe bímọ. Àìsí ìlọ́kọ́lé àfọwọ́kómi. Ìrọmọ tó yẹ kí n mọ lọ́mọ bímọ tó yẹ kí n ránṣẹ́. Kí mi gan tó máa da pápá ara káàkiri. Báláàfin bá represent ilẹ̀ Yorùbá ń gbà náà Ọọ̀ni lọ́ràn ó lọ jẹ́sẹ̀ bá bẹ́ẹ̀ ni. Kò dẹ̀ sẹ́ni tí ó pé ó ṣe bẹ́ẹ̀. Ṣùgbọ́n nítorí pé ìran ọ̀dàlẹ̀ ńlọ̀yọ́ wọn ò ní fi ṣe bàbá wọn jẹ́ iṣẹ́ ara wọn ló fi jẹ́ lọ́hùn. N ti ń ṣẹlẹ̀ gan-an. Kàkà kó sọ pé bàbá mi lọ́ràn mi wá o wọ́n ní wá sojú àwọn o wọ́n á láwọn làwọn wá sojú gbogbo ìlú àwọn. Irú èèyàn tó lọ́wọ́ bá ṣe wọ́n nù. Nítorí jẹ́ kí gbogbo ẹ̀ mú láyà àwọn kankan nù. Oh my goodness. I left the place and went home, wrote a strongly worded letter to General Jeremiah Hussaini and copied the late General Abacha. Abacha invited me and I told him that government is a continuum. He reasoned with me and corrected that the Alake and the Awujale never fought their own cause, but I fought mine. Ngbà tí Aláàfin àná wá lòun jíjà tóun ń bọ́ lọ́jàdé kí làbá yọrí sí ẹ̀. Elúkélú kan kì í tọ́ ni. Okùnkókùn kan ìtókùn àgbàlẹ̀. Kàn ní ibù kàn lóòró. Láíláí kò ní ṣẹlẹ̀ Aláàfin kan ò ní tóbi jù Ọọ̀ni lọ. Bó ti wà láyé tí kò ṣe nù. Ó ń bẹ ní ìsìn bí ó sì ṣe wà títí ayé àìnípẹ̀kùnù. The earlier the better. Tẹ́ bá pa àwọn ọmọ yín àwọn ajá yín tí ń gbó káàkiri lórí social media yìí pé kí wọ́n kàn jára sinmi. The more they expose you. So, when they asked us for a meeting in Abuja, they asked us to bring our aides for hotel accommodation. The emirs will bring about 8 and they put them in suits while they reserve 2 rooms for me. I just packed to one of their presidential suits. Àyè tó tọ́ s'Aláàfin wọn fún un. Ó fi rẹ̀ sáàyè tí ò tọ́ sí. Torí pé àwọn ìjọba ò rí bẹ́ẹ̀, Ọọ̀ni ni wọ́n rí bẹ́ẹ̀.
oníran prepare suit fún yàrá méjì tó tọ́ sálàfin wọ́n fi ilẹ̀ fálàfin. ṣùgbọ́n torí pé tí wọn kì í tẹ́ wọn lọ́rùn tẹni ẹlẹ́ni ni wọ́n máa ń ranjú mọ́ káàkiri ní ọ̀jẹ́ kan lè sunbi tán fún wọn tó jẹ́ pé wọ́n tún ranjú lọ bòmíì. So I just packed to one of the presidential suits. They said, but it was not reserved for me. And I said, they didn't have to do that. I did it myself. So, irú èèyàn tí wọ́n jẹ́ nìyẹn. You see, as the Aláàfin, you cannot fear anything. Bẹ̀ẹ̀dú kan pa yín lé, ẹ má para yín lé mọ́. Àpọ́nlé tẹ́ fẹ́ fúnra yín lónìí wọ̀n wọlé. Kò dẹ̀ work. So now ọ̀rọ̀ Aláàfin nu ọ̀rọ̀ tó ní pápápá. So Ọọ̀ni sọ pé ọba of Benin pójú Aláàfin Ọ̀yọ́ lọ. Aláàfin tó ń claim kẹjẹ́ àkọ́kọ́ kàǹkẹ́ tó ní sọ kí n tó wá play video just 6 minutes kí n tó wá sọ aburú tí fídíò yẹn ti fà. God bless you. Ẹ má jẹ́ n gba time yín mọ́, mo rí pé mo ti gba time yín gan, ó dẹ̀ ń dùn mí. The late Ọọ̀ni of Ifẹ̀, Ọba Okun Adesiju Ade, had before now asserted that his tool was superior to that of Aláàfin of Ọ̀yọ́. The late monarch also said that even the Oba of Benin is greater than the prominent Oyo monarch in a viral old video that reminisces about the superiority claim between him and the then Aláàfin Ọba Lamidi Adeyemi. In the clip that hit the internet on Thursday, the late Ife monarch was seen explaining to his subjects and visitors in his palace that even the then Nigeria governor, Sir Clifford, and the Federal Gazette of 1904 backed his claims. Àwọn eléyìí sọ̀rọ̀ 1922, Ọọ̀ni sọ̀rọ̀ 1904. So jọra, kò jọra, gẹ́gẹ́ ìṣẹ́gbẹ́ gògóńgò. Now, in 1924, during the Prince of Wales, Edward VIII visit to Clifford, he noted that the governor faulted the governor faulted Reverend Samuel Johnson's book on Yoruba history as fake because it contradicted reality. The late monarch said, and I quote, "The Oba of Benin is superior to Aláàfin. I will provide you with all the necessary pictures as proof. You can take them away. You can hear him, late Oba Adeyemi, saying Ọ̀rànyàn. He was wrong. Ọ̀rànyàn is the correct pronunciation. It was tricky. There was nothing like that." Ṣé gbogbo Aláàfin ló máa ń wà tricky ni? Is it all of them? No máa wà tricky. Wọ́n mojú ayé ṣe tó pẹ́ ó. Kí wọ́n rí nǹkan yára kàn fẹ̀yìn tó bá yẹ kàn fẹ̀yìn lẹ́ẹ̀kọ̀ọ̀kan líle kankan lójú. He said, and I quote, "On Samuel Johnson's book that you said the Nigeria governor in 1924, when the Prince of Wales was visiting, the governor said Johnson's book is fake. He said Johnson was an Oyo man who wrote a book to boost the ego of his people. He said it is fake. Yes, it is in the archives. I will provide supporting documents. Aláàfin is nowhere around Ọọ̀ni at all. Aláàfin is nowhere around Ọọ̀ni at all." A federal government gazette of February 28, 1903 referred that when the then governor of Nigeria came to invite Ọọ̀ni, who was my grandfather, to settle the rift among the kings fighting for the crown in Lagos, he wanted Ọọ̀ni to come because in the Nigeria Council of Yoruba land, Ọọ̀ni was the owner of the crown and the only legal one to speak on it.
Oni told the governor that none of his predecessors had ever traveled out their palace. Obasijuade further narrated how the governor had to please his grandfathers to settle the rift in Lagos, stressing that his acceptance brought many kings out of their palaces to honor the revered then Oni. He said, and I quote, the governor then asked what to do for Oni to travel out of his palace. Oni said, for every river to be crossed, a black cow must be sacrificed. The governor agreed to buy 1,000 cows. The governor then asked what other thing he wanted. Oni said he would board a vehicle to Ede town, where the governor's entourage will pick him up. The governor then promised to send his personal armor to pick him up instead. It was written in the Federal Gazette, all the kings from Asaba, Warri, and every part of the country vacated their palaces to come see Oni in Lagos. The colonial governor then wrote a gazette that even the Alaafin of Oyo is now living outside the wall of his palace. Outside the wall of his palace. Ó túmọ̀ sí pé Aláàfin náà jáde kúrò nínú ààfin rẹ̀. Ó bọ́ sẹ́yìn òdì pé bàbá àwọn ò sí nílé, ohun òbí òun dá kó òun wà nínú ààfin. Gbogbo ọba náà kéde fún bẹ́ẹ̀ pé kí wọ́n jáde kúrò láàfin torí pé bàbá àwọn ò sí nílé. Kí wá ló wá mú àwọn èèyàn òfò jáde nísìnyí. Àwọn argument tí ò nídìí, àwọn ìjà tí ọ̀wọ́ tiẹ̀, àwọn ìjà téèyàn ò lè ṣẹ́gun. Okay. Living outside the walls of his palace. That then, the governing colonial governor then wrote a gazette that even the Alaafin of Oyo is now living outside the walls of his palace. They didn't return until it was announced that Oni was back in his palace. Have you ever seen Oni sit behind Alaafin in all the old pictures I'm showing you? So ti rọ Oni tó jókòó sẹ́yìn Alaafin rí nínú gbogbo fọ́tò tí mo fi hàn. So now eléyìí ò bá wọn ẹja wá play fídíò yẹn kí n wá sọ wàhálà tí fídíò yẹn bí fẹ́ni tó interview Oni. Ètò kan wà tẹ́ máa ń gbọ́ lórí Africa Magic Yorùbá tẹ́lẹ̀tẹ́lẹ̀ nígbà náà Agogo Ayọ̀. Kí lorúkọ brother mi yìí? Fẹ́mi Ọ̀sìn. Ẹ má bínú. Fẹ́mi Ọ̀sìn. Ó ní ó ṣe interview yẹn fún Ọ̀ọ̀ni nígbà yẹn. Aláàfin ló stop program Agogo Ayọ̀. Mo bọ́ yẹ ti gbọ́ rí lórí African Magic. Ó kọ lẹ́tà sí multi choice. Ó sue Fẹ́mi. Ó ní kàn suspend the program ẹ̀ pé Fẹ́mi wà bias. Sẹ́nìkan kan sún àwọn ọmọ Reverend Samuel Johnson ó dán sí i ni mo fi máa ń sọ fáwọn èèyàn tán bá rí nǹkan kan bí gẹ́gẹ́ bí do or die tàbí pé tí àwọn ò bá ti ṣe kínní ayé àwọn ò lè dá. No, there's nothing like that. Òye tó yé mi ni pé bí ọ̀nà kan ò bá dí ọ̀nà mi ò lè là, bọ́nà kan ò bá tínrín ọ̀nà mi ò ní fẹ̀. Kò sí nínú yín tó lè sọ fún mi pé tẹ́ ẹ bá bomi sínú kọ́ọ̀pù kan ẹ tún lè bu bíà sínú ẹ̀ nínú the same cup, tàbí ẹ bu tíì sínú kọ́ọ̀pù kan ẹ tún fẹ́ bù gógóró sínú ẹ̀, tàbí ẹ bu tíì sínú kọ́ọ̀pù ẹ bu kọ́fì sínú kọ́ọ̀pù kan ẹ tún wá bu ẹmu sórí ẹ̀. Kò possible. Ẹ kọ́kọ́ máa mú nǹkan tán tàbí kẹ́ ẹ dànù kú kẹ́ ẹ fomi sànù kẹ́ ẹ tó wá bu nǹkan míì sí ni. Ó túmọ̀ sí pé
kó o tó tọ ọ̀nà míì ó kọ́kọ́ fọ̀nà kan lẹ̀. o ti ń lọ wá ọ̀nà bo ní kí n gbà wọlé Ìwó road ní àbí challenge o ti kọ́kọ́ gbà Ìwó road ó wá rí pé dọ̀pù wà ń bẹ̀ jẹ́ lọ gbọ̀nà express darí dandan ní kó o tọ̀ ń padà o lè gba challenge o lè gba Ìwó road kó tún gba challenge at the same time. Fẹ́mi Ọ̀sìn drop agogo ayọ̀ lóòótọ́ but rírí lọ padà já sí fún ọ̀nà míì tó tún tọ̀ ọjọ́ náà tó dáa jù bẹ́ẹ̀ lọ. I won't say much about that but Fẹ́mi ò lọ sẹ́yìn rárá gíga tá a bọ́jọ́ ń lọ̀rọ̀ rẹ̀ alẹ́ ní báre lọ́lọ́run fi Aláàfin àná ṣe fún nígbà tá a bá pè yàn bàbá tó dijú mọ́ rí bẹ́ẹ̀ tọ́tọ̀ ọmọ lóko nù because of what? Because of mere interview. Why can't you call the guy? Hello àwẹ̀ o mo gbọ́ interview tó lọ sí ń fẹ́ o tó ṣe pẹ̀lú ọ̀ni o wá sí tọ̀dọ̀ mi náà ọ̀gbọ́ tọ̀dọ̀ mi ọ̀yá wá gbọ́ tọ̀dọ̀ mi náà ìyẹn ń jọ̀rọ̀ bọ́ bá dẹ̀ ní èmi ò lè wá o ẹ̀ dẹ̀ wẹ́lò míì náà ẹ̀ ṣe interview pẹ̀lú ẹ̀ pé ọ̀dà o ń tẹ́ni sọ ni mo fẹ́ debunk kò rí bẹ́ẹ̀. There is grace and opportunity for every one of us to say his or our own side of stories at any time. Ẹnìkan sọ̀rọ̀ ẹ láìda ọ̀rẹ́dọ̀ ó láǹfààní àti debunk ẹ̀ pé kò rí bẹ́ẹ̀ instead tó fi mọ bóńtọ̀ ń jà. Ṣùgbọ́n àwọn kan tán bá fi ilé ẹjọ́ halẹ̀ wọ́n fọlọ́pàá halẹ̀ ìgbàdógójì rò wájà. Bíi kí wọ́n pa ọ́ ni bíi kán kọ́ ọmọ padà dé mọ́ ni níṣẹ́ rí lójú àwọn èèyàn kan níbi tí ilé ayé múmú láyà wọn dé. Ok ẹja gbọ́rọ̀ Ọọ̀ni tílé Ifẹ̀. ìkànnì fún ìlú wa tani fún wa láàrin ẹ̀ àtàlùwà ní ọwọ́ fi. Fẹ́mi ló ṣe interview yìí. Fẹ́mi ni bàbá Ọọ̀ni àná ọbọ̀kun Adésíjú Adé ní kí wọ́n lọ gbé fírémù ńlá wá. Queen ọba ìlú èbó ó wà láàrin wọn Ọọ̀ni wà ń bẹ̀ Aláàfin wà ń bẹ̀ Aláké wà ń bẹ̀ Àwùjalẹ̀ wà ń bẹ̀ ọba Benin wà ń bẹ̀. Nígbà náà ni bàbá ń sọ pé bó làwọn jókòó sí bó ń Queen jókòó sí ìbò wà l'Aláàfin yín jókòó sí. No. Ọ̀nìrì. Queen ni. Sultan ni. Igbákejì wọn ní north ni ṣé ọ̀bọ̀nù Aláàfin yìí ni. Kódà lẹ́yìn ṣé ọ̀bọ̀nù ńlá Aláàfin tó ráàyè dúró. Ọọ̀ni dúró lẹ́gbẹ̀ẹ́ Queen kan Sultan dúró lẹ́gbẹ̀ẹ́ Queen kejì ṣé ọ̀bọ̀nù dúró lẹ́gbẹ̀ẹ́ Sultan Aláàfin dúró lẹ́gbẹ̀ẹ́ ṣé ọ̀bọ̀nù. Hierarchy wọn fi ń tò kálukú ti máa yẹ àtẹ̀ntọ́ tẹ́ lọ́rùn àtẹ̀ntí ọ̀tẹ́ lọ́rùn ẹ̀ntí ọ̀bá sì tẹ́ lọ́rùn ni ò ní sí ń bẹ̀. Gbogbo ìgbà náà t'Aláàfin wà ń bẹ inú Aláàfin kì í dùn inú Aláàfin yìí dùn position ní gangan ní wù wọ́n. Ọlọ́run dẹ̀ rí wọ́n lẹ̀ kò gbé fún wọn. Ọlẹ́ni ó lórí làgbórí fún orí aládé ládé yẹ. Kò sí máa fún ẹ máa gbé fún ike lọ máa yà lọ́hùn. Ọba wo ló tọ́jú àlejò tọ́jú ilé. Wọ́n fẹ́ máa fi fóònù yà ó ní nóò ń gbé fún yín ẹ máa gbé lọ ní ẹ lọ́ máa yà ń gbà tẹ́ ẹ bá débi tẹ́ ń gbé lọ. Lórí aládé. Kò sí tó ń jẹ́ bẹ́ẹ̀ yẹn. Tí ọmọ rúmọ rẹ̀. Àwọn kí ló ní bẹ́ẹ̀ sọ? Ìsápù lábẹ́rẹ́ yẹn. Ọba wo ló fún ìlú ọba nìyẹn. Aláàfin tó wí nìyẹn. Àwọn ìlú wa nìyẹn. Ọba Benin ó jọ Aláàfin lọ. Ní bàbá sọ ọba Benin ó ju Aláàfin lọ. Oòduà
máa gbé fọ́tò márùn yẹn fún ẹ máa fún mo fún ẹ níyẹn máa tún fún ẹ lélẹ̀ náà kó sì máa gbé àwọn yẹn lọ náà. tàbá làwọn fún fọ́tò ilé àwọn tó gbé mi fún ọ. ibi ọ̀rọ̀ mi yàn fúnra rẹ̀ tó ń pariwo wàá rí kó òun ń lo ọ̀rọ̀ yàn kò sí tó jẹ́ ọ̀rọ̀ yàn ọ̀rọ̀ mi yàn ló wà ṣùgbọ́n òun rà á ṣe ọdọ́gbọ́n torí ọ̀rọ̀ mi yàn fún ọgbà bẹ̀ yẹn rí. ibi justice wá wí yẹn gómìnà Nàìjíríà ní 1924 when the Prince of Wales was visiting only Johnson's book is fake. Only Johnson was an Oyo man who wrote a book to boost the ego of Oyo people and all. Archives. Nigerian archives. Copy one. I have any document that is true. Kò tẹ̀ sí tó aláàfin ò tẹ̀ súnmọ́ ní rárá pàápàá. Ọba wo ló. ọgbọ́n táwọn ní sọ pé aláàfin ò tiẹ̀ súnmọ́ òní pàápàá àwọn fọ́n dọ́kúmẹ̀ntì á fi báàkì ẹ̀ àwọn òròjọ́ òfegè àjàjà òfegè. nígbà tó ní tí gómìnà Nàìjíríà 1903 wo ọmọdé fún mi ní gazette federal gazette. wọ́n lọ mú federal gazette wá ẹ má jẹ́ kí n fi léyìn gba táìmù yín mo ti play ẹ̀ mo ti ka nǹkan tí wọ́n sọ nínú fídíò mo ti kà ní text bẹ́ẹ̀ bá wò dáadáa á bèrè lọ́wọ́ ara wa pé do we need all this? Honestly we don't ṣùgbọ́n ẹni tí ń pè ọ́ dákẹ́ bó bá lọ ń gbàgbọ́ ya etí rẹ̀ ọkàn wulẹ̀ dì ní. àwọn èèyàn yìí wọ́n ń pè mí because gbogbo àwọn nǹkan tó ń ṣe wọ́n fi ń pè mí ni wọn ò sì dákẹ́ èmi wá fetí pé làbà mo ṣe bí ẹni pé mò ń gbàgbọ́ ya ń gbé tí fẹ́ di ni mo jáde yìí ń gbé tí ó di ni mo bọ́ ta ẹ̀ àánú Olódùmarè ní fi ń sílẹ̀ o wàhálà àti ìdààmú bí tí wù kó kéré ma kò ní jẹ́ ìpín yín o mi ma o bóyá mo rí èèyàn kan àbí èèyàn méjì tó ní interest láti pè sórí ètò kó tó di pé wọ́n máa lọ +234 904 851 9362 +234 904 851 9362 tàbí +234 915 147 9599 +234 915 147 9599 nọ́mbà méjì tẹ láǹfààní àti pè sínú. Mr. Tunde Okoli. Bàbá o. Oogun. Ṣé wàá gbá? First of all, my brother, mo appreciate the way tẹ́ ṣe ń try láti maintain ọmọlúwàbí ètò pẹ̀lú àwọn Ọ̀yọ́ àti Owoade. Ṣé ọ̀fẹ́ yìí gan lẹ́kọ́ṣọ́ wa? Bẹ́ẹ̀ni. Àwa kan ti mọ ọ̀rọ̀ ẹ̀dá táwọn tá à ń bá àti mọ ọ̀rọ̀ àwọn irú àwọn ẹ̀dá tá à ń bá kájí pé Yorùbá ni wọ́n ìbádá àwọn oṣù Yorùbá. Wọ́n ṣe Yorùbá àwọn Fúlàní bá mọ̀ pé wọ́n Fúlàní àti bàbá ló wà lágọ̀dọ̀ bẹ́ẹ̀. So tá a bá wá expect kókó pé a máa rí ìwà ọmọlúwàbí kan lára wọn bẹ́ẹ̀ we are never going to get it. Honestly. Kò possible. Honestly. Kò possible. Ẹ má jẹ́ kìíní. Àwọn ìlànà àkọ́tà ń try láti pipe down fún wọn sí àmà abẹ̀ kí jáde fún wọn. Gbogbo níwùsì Adéyẹmí tó fẹ́ ìburúkú lẹ̀ fún wọn tá Owoade fẹsẹ̀ dé ìburúkú yẹn tó wá ń gunpá lórí ìburúkú ẹsẹ̀ burúkú tí Adéyẹmí fi lẹ̀ fún. A máa kọ́kọ́ tún sọ lẹ́yìn dáadáa bí ẹbí jẹ́ fún lè. Ìbọjà ni bàbá gbé gbogbo àwọn ọmọ tó kójọ ọjà lónìí wọn gbé náà mẹ́nìfẹ́.
jọ Google ẹ̀kọ́ Google lásán Aláàfin Adéyẹmí àti Gbogbooro you be amazed the kind of news channel tí ó máa gbé àwọn oníṣìí jáde fún ẹ. tó gbogbo wọn ẹ̀dá máa bẹ̀ sí kó jáde everyday ká máa pòṣẹ one by one fún ọ orí máa pòṣẹ ìyá oníbàbà ṣọ́ọ̀ṣì wọn ò fò ẹ má jà ṣe bí ṣe pé ó máa ṣọ́ọ̀ṣì òun kì í kó wọ́n ṣọ́ọ̀ṣì bọ̀. nǹkan débi kọ̀ tẹ̀ fẹ́ fi sọ ká ní pé bàbá Adéyẹmí yẹn ní làákàyè ok ìwọ ń fi ọ̀rọ̀ Lord Lugard ni wọ́n fẹ́ fi sọ pé ojú bàbá ẹ lọ. Lord Lugard was just 20 years old nígbà tó fi wá sí nígbà tí wọ́n bá wọn British fi sẹ́jẹ̀ wá sí Nàìjíríà 20 years old ọmọ 20 years old ni wọ́n ká má tẹ̀ wá sọ pé irọ́ ni o èmi kò tẹ̀ dípò kó ká tiẹ̀ sọ pé ká torí pé afẹ́ ájù afẹ́ establish argument ẹ̀sẹ̀ ìjà gbà pé Lord Lugard sọ nǹkan tó yẹ tó parọ́ pé Lord Lugard sọ bẹ́ẹ̀. Lord Lugard sọ bẹ́ẹ̀ so ìwọ wá sọ pé Lord Lugard ṣe nǹkan báyìí so nǹkan tí Lord Lugard ṣe òun ló gbọ́dọ̀ borí nǹkan tí ìwọ àkíyèsí bàbá Awólọ́wọ̀ ò dẹ̀ tún ṣe nǹkan tó ní bàbá Awólọ́wọ̀ ṣe pé bàbá Awólọ́wọ̀ tó jọ ọmọ Yorùbá tó mọ àwọn bàbá ẹ̀ tó mọ wọn délé tó mọ kéde kò òyìnbó kò nílò òyìnbó kankan láti pàtó. ta ló wà mẹ́rin kó wá bá mú máàkì tó jábọ̀ yìí. kò nílò òyìnbó kan láti pàtó òyìnbó fóun wọ́n wá sọ pé nǹkan tí Lugard sọ ló yẹ kó borí nǹkan táwólọ́wọ̀ tó jọ ọmọ Yorùbá sọ. does that make sense? kò make sense o. ẹni ní gbogbo pé most times kí bàbá yẹn tó jáde ó ti máa yó communicator my brother padà lọ wo àwọn fídíò tí bàbá yẹn àti interview tó ṣe àti àwọn fídíò tó ti máa ń káwọn ìyọjọ tó máa ń parọ́ fún bàbá yẹn ti háì náà tí máa ṣe ẹlẹ́mọ̀ nǹkan tí bàbá ti jí símú tó ti kí sẹ́nu ló jẹ́ kó wáyé bẹ́ẹ̀ wọ́n á rí gbogbo ìwọ sọ́ọ̀dì wọ́n gbé náà lọ́sìn nínú láti háì ó ti máa ń láti gba kínní ẹ̀yẹn yóò kó ló di pé ó máa bọ́ sí àrílò tó ló di pé á bọ́ sí iwájú máa sọ àwọn ọ̀rọ̀ kátàkátà tó máa sọ yẹn ọ̀rẹ́ ò ní kórìlé kò jẹ́ ọmọ wọ́n gan gbọ́dọ̀ máa pàtó àwọn ìtàn rádaràdá tí bàbá yẹn pa lẹ́nu tó pa báwọn Ọ̀yọ́ láwọn fúlàrúbá yẹn tẹ̀ ọdẹ wà á mú wálé lórí pé ókè o tẹ bá mọ̀ pé ókè o ṣèbí ẹgbà Adéyẹmí gbọ́ ẹlẹ́tọ̀ Owoade fi ṣe gàràgàrà yìí ìbá lọ Ifẹ̀ kó lọ rán ní iṣẹ́ ní kó jẹ́ lọ ránṣẹ́ wò. tàbí náà. ó sọ fún mi àbíọ̀ superior ó yá lọ Ìbàdàn no kọ́ máa lọ ìsàlẹ̀kó ti jìnnà jù lọ Ìbàdàn lọ bólúbàdàn kẹ́ lọ sí kíní ìwá fún mi. lọ sọ bólúbàdàn gba kíní kó lọ bá ń fún kó ní pé mo ní kó wá rí mi o káwo bó ṣe fẹ́ rí fún. àbí ṣe o ṣáà lè sọ pé o jẹ́ superior ọ̀kan. kọ́ ọ má lè ránṣẹ́ bẹ́ẹ̀ yẹn bá sí. unfortunately for the man bàbá àti ẹ̀ ló wà lórí oyè nígbà tí àwọn òyìnbó approach bandit friend wọn Aláàfin pé ìjàmbá yìí ṣẹlẹ̀ ní Rẹ́mọ àti láàrin Àkàrìgbò àti Ẹlẹ́pọ̀ yóò lọ bá wọn parí bàbá àti ẹ̀ ní o tó ní làákàyè tó ní pé irọ́ èmi ò lè èmi kọ́ ní bàbá wa ló lè ṣe ọkọjá agbára rú wa. bẹ́ẹ̀ kì í jáde ẹ máa lọ bẹ́ẹ̀ ni pé kò nílò orí ṣé o ti pa kíní yẹn báyìí o ti pa nẹ́tíwọ̀kì yẹn báyìí o. èmi rò pé kíní yẹn lọ́jíkálì ilẹ̀ Yorùbá ìwà ọmọlúwàbí tó sì gbé bàbá nǹkan wá fún mi nílé. o present ẹ̀ bíi pé ìwà ọmọlúwàbí kankan wà nínú wọn. kò present ẹ̀ bíi pé ìwà ọmọlúwàbí kankan wà nínú wọn rárá. inú wọn dẹ̀ ń dùn nínú ìwà àbàjẹ́. wọ́n ń claim tí ò right. wọ́n dẹ̀ ń gbọ́ ifá ó yẹ kí gbogbo ọba ilẹ̀ Yorùbá ó yẹ kó ṣèpàdé lórí wọn kó bẹ̀rẹ̀ sí demand fún ransom reparation. Because jàǹdùkú náà fi ṣe wọ́n fi já ilẹ̀ Yorùbá yẹ kó develop ju bó ṣe wà lọ pẹ̀lú ọgbọ́n tí tọ́lọ́run fi fún wa. tó fi jẹ́ pé àwọn náà fi ogun olè tó fi kó wọn lẹ́rú wọn ń tà wọ́n sọ fáwọn òyìnbó. bẹ́ẹ̀ni. ó
wọ́n tún wá tún lẹ́nu àwọn tó yẹ kó fọ́ bojú kó máa tọrọ ẹ̀bẹ̀ lọ́wọ́ àwọn tó ń tì í. Wọ́n dẹ̀ ṣe sọ kínní yìí pẹ̀lú a lot of problem tó ní lọ́rùn òjọba pèpọ́sù lot of problem tó ní lọ́rùn òjọba pèpọ́sù kan èèyàn kú mọ́ ẹ lọ́wọ́. O tún sì wà nù pé o sì ń já o jàjà supremacy for what? Kí ló fẹ́ fi ṣe? Kò yé mi o. Kò yé wa o. It's too bad. Kò yé wa o. This is too bad. Also, pé gbogbo àwọn ọmọ Ọ̀yọ́ yẹn they are bunch of the same thing. Of course, wọ́n ṣe Yorùbá gidi. Inú mi dùn pé gbogbo wa ti gbà.